Mola dirisese. Oni karibu wa mumu ala wa kope babati. Babati don. Orotaso. Orotaso. Na. Baba so fu andana pe eyo mai. Eni ke wa si eni ka. Eni ke si ba te ni kan je. Osi. Gbogbo eto odo Olorun ni o ti wa. Supai iwo to leto. To kan re o. Gbogbo ata wa nbi. Ẹmọ jẹ alẹ mi pẹ nìkan lé wa o. Ẹyà kankan ò lé wa. Wàláì tó bá fẹ̀mí ní pàwọn ẹnìkan lé ọ̀hún ó lé ọ̀pá o. Ó lé ọ̀pá. Lọ́wọ́n ó fà yìí rẹ̀ kí o lé ọ̀pá. Ẹnìkan kò lé o. Ṣùgbọ́n ká tó ọ̀rọ̀ ara wa. Wọ́n ń ṣàdúrà fún wa nígbà yìí látàárọ̀. Àwọn kan ń ṣe wìrìwìrìwìrì dáṣẹ́ tó wá ṣe. Àràkàńtà fóònù. O tún wà níbẹ̀ o tún tẹ fóònù. Fóònù tẹ́lòmí ọ̀tẹ̀ kí ó sì bàjẹ́ fún láyé àtàkì àmọ̀. Kí ló kọ̀ ọ́ pẹ̀lú fóònù? Kí wọ́n pilẹ̀ ní a fi fóònù sí? Ibi ká fi gbọ́rọ̀ ara wa ni. Ló bá tán. A ti gba mẹ́sẹ̀gì tá a bá ní. Àtàlá àdùgbò bá wọlé. A fi pera wa. Ìwọ á ní ọ̀rọ̀ fóònù tí ò di ọgbà ni. Wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ o tún tẹ fóònù. Oníire la wá ṣe a sì mú délé. Amina. Sàmí ẹ̀ dáadáa. Àmì sólẹ̀ kan sí Àmì Àlá. Èmi ó mú oríire délé. Èmi ó mú oríire délé. Àní èmi ó mú oríire wọlé mi. Èmi ó mú oríire wọlé mi. Orú ò ní ìwọ Ọlọ́run ọba oríire mi kó fún mi kí n mú délé. Ẹjẹ́ àdà ní ẹ̀jẹ̀ jẹ́. Kádà ní ẹ̀jẹ̀ jẹ́. Wọ́n sọ àdúrà bí àdúrà kiri yó. Bí ti kò ní bàbá. Arúgbó ọmọ wa sọ̀rọ̀ ọgbẹ́ ẹran ọlọ́fún mi ní ìgbẹ́ríkà ọlọ́fún mi ní ìgbẹ́ríkà ọ̀gbìn náà. Ẹlòmí ọmọ sọ ọ̀rọ̀ tọ́ ẹlòmí o sì máa rẹ́rìn-ín bí ọba wà pé èyí ti jẹ́. Ọba náà ló kì mọ́lẹ̀ tó báyìí. Kádà ní ẹ̀dà ní Nígbà níyà tán, mo ṣàdúrà fún àwọn ọmọ wa tí wọ́n ti ń ṣe ètò wàhálà látàárọ̀. Bàbá wa ìmúnísọ́nà ajé àpọ́nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo bẹ ọ́, o ṣeun. Sáfẹ́ àpọ̀ mọ́ ọ wà sí. Ọlọ́run ló yàn rẹ̀. Wọ́n wà sí ti ẹ lọ. Bàbá mi. Ọmọ padà yìí. Bàbá. Ajé Abdul Fatai. Àròyé òbí dojúrò. Àdúrà mi ni pé kọ́ ọ́nà ṣe yọrí. Àdúrà mi ni pé kọ́ ọ́nà ṣe yọrí. Wàhálà rí òní já sásán. Ọlá nàbí wa Muhammad. Ó jẹ́ èèyàn o. Ó ní parẹ́ máyé lára wa. Ọlá nàbí wa Muhammad. Sọlọ́lá wa ní wa sẹ́lẹ̀. Láhàwùlà. Wọ́n dá kúrọ́tà ilẹ̀ ilẹ̀ àárín àárín. Ismail. Àdúrà rẹ̀ ó gbà. Àdúrà rẹ̀ ó gbà. Bí ọba fi ọgbà sí náà ni ọgbà sí. Àárín ìwọ pẹ̀lú bàbá tó bí ọ kò ní já tòbí jẹ. Àárín ìwọ pẹ̀lú ìyá rẹ kò ní já tòbí jẹ. Ọlá mi nẹ́bí wa Muhammad. Sọlọ́lá wa ní wa sẹ́lẹ̀. Àpọ́nlé ànábì. Àpọ́nlé dáadáa. Abdul Basit. Àkọ́lọ́mọ. Ọmọ àlùbáríkà ni. Àlùbáríkà rẹ ó kalẹ́. Amina. Àlùbáríkà rẹ ó kalẹ́. Amina. Àlùbáríkà rẹ ó kalẹ́. Amina. Gbọ́ lọ́dọ̀ mi mọ̀ kọ́ ọ lórí o. Ó wà ní orin o. Àwọn tí ń kọrin ló ń wò pé tó ń sọ pé orin kí á ń kọ yìí náà yìí sì ó kọ̀ ọ̀kọ̀. Yọ̀tẹ̀ lọ ṣe rẹ́kọ́ọ̀dù bàbá àgbà ní òjì iṣẹ́ ọlọ́run. Èmọ̀ tí mo rí lára rẹ́kọ́ọ̀dù náà. Ọmọ pé láìpẹ́ yìí mo tó pe ọmọ onílọ bá wá rẹ́kọ́ọ̀dù yẹn wá. Ló jẹ́ wí bẹ́ẹ̀ ni pé
Ọlọ́run gba ẹnu rẹ. Ó tún sọ orúkọ náà dùnkù. Alhamdulillah. Bẹ́ẹ̀ni bá jẹ́ bàbá rí fún ọ, ọmọ rí ni wọ́n náà lọ́wọ́. Allah akbar. Orí ńgbọ́ tí mo dé Spain. Bàbá ṣe ò sí mí. Ńgbọ́ tá a dé Spain. Àwọn tí wọ́n pè mí fún lẹ́jọ̀. Èrò pọ̀ jù báyìí lọ. Èrò lọ jàrá ńjọ́ náà. Ìgbà wa fẹ́ wọnú ọ́ọ̀lù yẹn. Ẹ mọ wá gbọ́ tí ẹ ń pè bàbá àjàní òjì ìṣọ́ọ̀lù. Ariwo yẹn wá gba inú ọ́ọ̀lù yẹn bí ẹni pé Nàìjíríà dùnmọ̀ wọ̀. Ọlọ́wọ́ àpà. Bí a ti wá ń bèrè lọ́wọ́ mi ni pé bàbá ọmọ yín tó kọrin yìí dà. Mo ní kò mú wá. Wọ́n ní bàbá tẹ bá mú wá. Tá a bá dáwọ̀. Àmà ṣe owó náà fún mi. Bọ́ bá rí owó láyé yóò máa sọ pé owó tó ò ní lọ́dọ̀ wa. Kò sẹ́yìn ó mú lè dárú ẹ̀ fún mi. Ìṣẹ́ntì lọ́sẹ̀lẹ̀. Màtá dé France. Àtúndé France. Rẹ́kọ̀dù iná ẹ̀ ni wọ́n tún pè. Wọ́n á wò ó pé rẹ́kọ̀dù ìwé ọlọ́jáde ń gbóná ti fò débi. Àlùbáríkà ló ní o. Alhamdulillah. Wọ́n dá ìdí ṣe ni mo ta fún ọ. Wọ́n lè mo ta fún ọ. Allahu akbar. Ìwé òrìṣà fáyà ti máa ń sa àgbẹ̀jì kan. Gbogbo mi kọ́ bá àdúrà. Ọmọ pé gbogbo ọba tí bá ti rí ọ àdúrà ni. Àdúrà rẹ ó máa gbà. Amina. Ó ní í ṣe wàhálà o. Amina. Ó ní í ṣe wàhálà o. Amina. Ọ̀rọ̀ yìí ṣe o. Ọ̀rọ̀ yìí ṣe o. Ò ní panẹ́ máa yí dára. Gbogbo ẹyin tẹ wá wà lọ́dọ̀ mi. Pátá Abbas ni o. Sára sára ni o. Mórí dàda yìí náà ni o. Látàwí. Tàwí ọmọ mi. Tàwí. Lukman. Àtàwí ọmọ rẹ̀. Ẹ bá jọ dúró ní ìdíje wọn mà náà. Ó kàn ká jù mí lọ ní sọ́mọ́. Àti àwọn Lukman gbogbo yín lápapọ̀. Lápapọ̀. Mo bẹ Ọlọ́run. Abẹ́. Ẹ̀mí sórí ìbòmú. Amina. Dáadáa yẹn ó sì parí ayé. Amina. Ọlọ́nẹ́bẹ̀ wà máa fẹ́. Sọlọ mọ ara rí wọ sẹ́là. Ọ̀nà tí dáadáa fi kárí ayé rẹ̀ ń tọ̀. Ọlọ́run pọ̀. Àdìsá nẹ́bí tọ́jọ́ pé mọ́nà àdámà. Òdìmà. Òdìmà. Ọba sẹ̀yà. Òun sìn wọ́n. Òun sìn wọ́n náà. Ọba ti sẹ̀yà. Òun sìn wọ́n náà. Ọlọ́run pọ̀. Gbàtẹ́yìn jẹ́ mbẹ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi. Ẹbẹ́ ìrànlọ́wọ́. Àlùbáríkà yín ni sọ. Njọ́ mi wà ẹ̀ ń pa owó ju tèmi lọ bá a bá lọ bí pẹ́. Ọlọ́run ní bẹ́. Ẹ sì ní torí ẹ̀ sọ pé bàbá ẹ gbà. Àríjọ́ mi tí ò bá yọ ọbẹ̀ tó máa ń fún ara lóko. Njọ́ màdá. Bá a bá tẹ̀ láwọn àgbàlagbà. A gbọ́dọ̀ fi kọ́ bọ̀ sápò. Ọlọ́run. Lẹ́yìn bàbá wa ọlọ́mọ sábà mi forí jẹ̀ wọ́n. Amina. Ọ̀pọ̀ owó náà sì kún àpótí. Àpótí ẹ̀kọ́ mọ́tò ńlá tí wọ́n máa fi gbé nǹkan lọ ní ọkọ̀ fọ́mọ bẹ̀rẹ̀ gbà náà. Ẹ̀kọ́ mọ́tò ńlá. Ọ̀pọ̀ owó yẹn kò wá ṣe é gbé. Àlè gbé má. Bẹ́ẹ̀ la ti ń pa ájọ ọbẹ̀ díẹ̀díẹ̀ ni o. Àwa lè gbé má. Bàbá wa ní Múyì. Ọ̀bẹ àwọn tọ́jú ọ̀nà ọdún ọgbọ́ gbé àpótí owó yìí. Wọ́n gbà bẹ́ẹ̀ já fi ilẹ̀ mẹ́. Wọ́n ní kílé iṣẹ́ kò dáa já fi ilẹ̀ mẹ́. Kò sí tẹ́mi èzè. Kò sí lófowó èzè. Àdáyé bàbá wa ní káwọn àtọ̀hún kí wọ́n mú. Oníkálukú kọ́ lọ mú ẹ̀wù rẹ̀ tó bá ti wọ̀ ọ̀dọ̀tí tẹ́lẹ̀. Ká gbé owó sínú ẹ̀ kí kálukú ó lè fà lọ́wọ́. Nígbà délé wọ́n gbé owó ń kalẹ̀ fún mi. Oníbàbá náà ni mo ti sọ fún yín pé
ofunu fun mi. Nde ba fowo yi se esadua fun mi. Baba sadua ndoyin. O wa la na pe baba sadua. O wa ri pe mo wa ju won wa nti adua. O wa nti adua. O wa ri opo eyan. Opo eyan ni mo ri ni bi won gbe nti adua yen ta mo eyan lo regede bi be yen wa nse bi o. Wọ́n ní mo ṣàdúrà kankan fún ọdún pé sórí gbogbo àwọn tí òun wò ní gbogbo èrò tó ṣe rẹpẹtẹ ìwọ ló ní wọ́n wò lọ. Àdúrà náà gbà. Àlàbọ̀ wá sọ aláàfin fún bàbá, bàbá ní kò burú pé a bá wá dé gbangba wá sí mi. Wọ́n bá ń ṣe wá sí lọ́wọ́ kọ́ wá sọ pé kí n wá sí àdúrà. Wọ́n ní torí pé mo ti fẹ̀mí ṣe tẹ́lẹ̀ lílo fi lójú ràn. Àwa dé gbangba wá yé à. Nígbà náà mo máa ń ṣe wáàsí lórí rádàbà ò ti bẹ̀rẹ̀. Òró wá pọ̀ lọ níwájú lẹ́yìn. Bàbá ní àdúrà yóò ní kẹ́ǹsì fún ọ. Sọ́ra àwọn èèyàn yìí. Inú òlú yìí náà lọ́dọ̀ kò ti kó wọn jọ fún. Èmi ìdí lọ́lẹ̀ Haúsá, mo wá èrò kankan. Ọlọ́run ló wá padà wá darí ìnáwásí ni. Alhamdulilah. Àti tó kéré ọ̀pọ̀ mo lo 50 years. Nílẹ̀ Haúsá. Mo lo 50 years gbèdé gbé. Mo pé 50 years mo sọ pé ó sún mi mọ̀ mọ̀ ní. Abẹ Ọlọ́run. Gbogbo ẹ̀yin jẹ máa tẹ wá sí ìbàyí lẹ́yìn. Ẹ dàníyàn. Wọ́n ní ká dàníyàn báyìí. Sọ tó o bá ń fẹ́ fọ́lọ́hún. Sọ ọ̀rọ̀jọ́. Atẹ́gùn olè látẹ̀lọ́pọ̀tẹ̀ ó ti fẹ́ lẹ́ẹ̀kan. Wọ́n sì rán yín létí pé jẹ máa wá atẹ́gùn ti ń fẹ́ yí o. Dàní ọ̀ lọ́tàá. Bọ́ ọ bá pé ẹ̀ ní ọ nìkan ọ̀tá rẹ ni ìwọ náà tá èèyàn. O lè dọ́ta rẹ màdíyá kámọ́ rẹ tó kò wọ́n náà lọ́tà. Ayé máa ń sọ̀rọ̀ pé ọ̀tá àti báyìí ṣe báyìí fọ́ta báyìí ọlọ́run lọ́mọ ní ó ti fọ́ta. Ṣùgbọ́n àánú Ọlọ́run, àánú Ọlọ́run ìtúsílé Ọlọ́run. Ọba tí ìtò àlámàrí ẹ̀dá tí máa ń wo òun fún náà fún rẹ̀. Ọba wa tó àlámàrí wa. Amínà. Oru èyí tá a wà ń bẹ̀ yìí. Tá a wà ń bẹ̀ yìí. Yá gba sàtífíkẹ́ẹ̀tì oríire lọ. Amínà. Oru tá a wà ń bẹ̀ yìí. Ká gba sàtífíkẹ́ẹ̀tì oríire lọ ní ọ. Amínà. Oru tá a wà ń bẹ̀ yìí. Ká gba sàtífíkẹ́ẹ̀tì oríire lọ ní. Amí. Àwọn ọmọ wa kí wọ́n ní láárí. Amí. Kí wọ́n jẹ́ èèyàn. Amí. Kí wọ́n má parẹ́ má yé lára. Amí. Olámìnàbí wa máa sọ̀rọ̀. Ẹ̀yin òbí. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ká tọ́jú wọn. O tún fi yẹra ilé tí. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Ọmọ rẹ̀ kọ́ lọ́mọ tí ń mu gbó. Ọmọ rẹ̀ kọ́ ó kú dànù ó ṣàǹfààní kó kó gbé lọ́mọ rẹ̀ lọ. Torí pé tọ́lọ̀ ń tò lọ fẹ́ dàrú. Orí tọ́lọ̀ ń tò. Lọ fẹ́ dàrú. Ẹ̀dìgbò yìí. Torí náà. Ẹ ṣàdúrà fáwọn ọmọ inú àníyàn yín. Àwọn ọmọ tí wọ́n ń ṣe irun kólokòlo sórí yẹn kò lè lò pé ṣe ayé tọ́rọ wo. Àárù ni wọ́n gbàgbẹ́ yín o. Fi orí rẹ̀ lẹ̀. Ògbẹ́ bá lọ́mọ abẹ́ ńlé. Obìnrin Ọlọ́run àláwọ̀ obìnrin kò fi irun orí ẹ̀ dára. Ẹ̀nà ọba wa. Wọ́n aláwọ̀ ọkùnrin o. Ẹ má pin orí ìgúrú o. Wọ́n á fún ẹ̀yin lọ́mọ rẹ lórí. Orí kò lò kò lò. Bí ẹ̀yin ọmọdé. Wọ́n fi ilé bàbá kan àmì. Bẹ́ẹ̀ ni sà. Òkè ọmọ ìmọ̀lẹ̀. Wọ́n ní àbí àmì náà. Sí ní ọmọ rẹ̀. Ọmọ rẹ̀ ṣe orin kólokòló ń sórí. Sísọ́ọ̀sì ló yọ. Wọ́n wá ní ọ wọlé wá. Ọmọ wọn á wọlé. Bàbá wọn á kì í lọ́rùn mọ́lẹ̀. Ó wá fi sísọ́ọ̀sì gé. Irun ti ń bẹ lórí rẹ̀ yẹn. Ó tún wá ń la bàtà mọ̀ lórí. Mọ̀ lórí. Ó ń dọ́kọ lẹ̀ bá. Bàbá sẹ́ pé ó fẹ́ sórí ikú kò kọ́ máa wù ọ́ báyìí. Á ò ní í dà sí. Ó pè yàn ní sàdúrà fún bàbá wọn.
alukọ tọju ọmọ ẹ wọn ṣe àwọn aburú kan ní gbogbo àwọn àdúgbò kọọkan ní ìbàdàn mi báyìí kò sí bí wọn gbé ṣerú ẹ ìjọba tí òtú tí ò wúlò láwa ń bẹ ni táwọn ọmọ ọkà máa dàdúgbò ni wọn máa lọ fọ ilé orílẹ wọn máa lọ fọ windo wọn máa para wọn kò yẹ kí ṣerú rà dáadáa bẹẹ. Ayé ọ̀bàjẹ́ o, àwa tá a wà ń bẹ̀ lábàjẹ́ o, àwa ní àní ẹ ti di àtúnṣe, ìdí àtúnṣe kọ́lọ̀ wọn pẹ̀lú wa. Amen. Kádàníyà. Àyà tó ìbẹ̀lẹ̀ àṣẹ̀báyì, ìyá man wà láwù. Wọ́n Kádàníyà. Bọ́rọ̀ kan bá ń ṣẹlẹ̀, àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Amínà. Ẹ dìrì àwọn ọmọ yín. Amínà. Àtàkùn ní wàhálà yín nù. Amínà. Aláàjà wa kẹ́bẹ́. Almúmínú Almùjára. Àwọn Yorùbá gba owó túmọ̀ rẹ̀. Ànábì ló sọ̀rọ̀ àkọ́kọ́ yẹn. Bàbá Àríwọ́sọ́lá. Àwọn Yorùbá wá túmọ̀ rẹ̀. Wọ́n lẹ́ni Èbó bá fẹ́ràn ní tì í mọ́lé. Ìdí ẹ̀gbọ́rọ̀ yín sí ni. Ọlọ́run fẹ́ràn yín ló fi pàdánwò ọmọ ló fi fi kà yín. Wọ́n fẹ́ràn yín ni o, ẹ̀ní màṣàrí ọ̀kàtà máa wò. Amínà. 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 Àjẹ́ ń tọ́lẹ̀ fẹ́lẹ́ kọ̀tú. Abdulkarim. Yàrá dá. N ti mọ sọ fún alájà náà ní ìsinmi, mọ sọ fún yín, Alimúmínú Alimùjára. Allah. Lọ́n ṣe ìjọra yín lójú. Alhamdulilayi. Ọwọ́ àárẹ̀ wẹ́rẹ́ tó ṣe yín dúró ní ohun àwọn tó ṣe bẹ́ẹ̀ wọ́n ti bọ́ àìkè àrùn. Allah. Lọ́n sì dẹ́mi yín sí. Alhamdulilayi. Gbogbo àwọn aláwọ̀ báyìí wọ́n ń sáré káàkiri ní abásáré dọ́dọ̀ ní alájà bẹ̀rẹ̀ àlàáfíà. Ẹ má wọrí alájà ó dé. Láyọ̀. Ní ẹ má wọrí. Lámá ṣàkálẹ̀ fún àmìlẹ̀ síwáàkà. Ọba tó gbé yín dìde léyìí ẹ̀ ní sàárẹ̀ mi. Ọ̀sìn ní sàárẹ̀ fún yín. Wà lámú yẹ sí Júdì lè máa bú ní ìsìnwá.
ye wa ron tori ti ese won le ipin kini iwo ile ni mo ni gbe kini wole labe wole ah koma ah abawa sanke ah koma o kan ko ni o ti toni ah ba kada ka ko yo de be ero ti o to la ka won mo Allahu Akbar won le ni ti o je abi olohun popo bi aba to si ore be da ko yo ka wa sanke ibere yin olohun ko fun yin ogun olohun mo ogun olohun ibere yin olohun ko fi le olowo amen ola gbe nda n da baba n be laye alawada gbogbo wa ni baba oba ibere baba o de rin ile ni baba wa sanke ba njo ka ta wa joye ba fe bere oye ajibade to amen ama ajibade wa gbogbo wa rode o ya koko je oko je baba wa ni akomo yi nawo dada kupo o ti bi magaji ile yi loni a teni lo o ti ton ti nbere oni na le ni baba wa sadua baba wa sadua o wa nso fun baba njo na bi baba mi ni o da mi ti ni nawo si mu Olorun ta ba ke baba na amen Olorun ba ke baba na amen Olorun ko se fun ni se mi fun Olorun nabi wa sallallahu alaihi wasallam wa ta'ala sallallahu madaniya mashallah min sharri khalqika wa zina wa min sharri shaytanin wa nafsin wa ma ta'ala amen wa taqibi dana indal mama وَتَكِ بِدَنَا إِنْتَ الْرَمَاتِ مُسَلِّمًا وَتُدْخِلَنَا يَا رَبَّنَا جَنَّةَ الْمَأْوَى وَصَلِّ عَلَى الْمُقْتَارِ وَرَحْمَةِ الصُّبَى Olorun o gbe ti Adam Allah hayatakum Olorun se baba yo se ya Olorun se ya baba yo Bismillah ku Allah famiji Bismillah ar-Rahman ar-Rahim Allahu ahad Allahu samad lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad Mo dupe lọrọ re mi mo loto Mo lo mo ku ki Olorun se baba yo se ya o se baba mo ni baba o se sugbon baba to koko yi o loku fun mi alhamdulillah baba to ku fun baba wa se agbaye ni baba loni nti baba si ma se fomo won si iwo baba so ma won pe olorun ni dada ma so amen awon ma wa won ni seru ara amen alukulo lo ngo si na fun amen Muhammad sallallahu alaihi wasallam fatah wa taqibi dana antali mamati musallima madaniya wa tudkhila la ya rabbana jannatal ma'wa hal dabawri wa salli ala al muqtari ma habati sabah hal dababu ba sahabi awon yawo mi awon yawo ayanle awon yadada wallahi won maye ni fun mi rara alhamdulillah won maye ni fun mi rara won man ti mo fe lati ko te fe won si man ti wu mi opo ni volon o so fun ore mi kan o ni o ni gba ni o Tọ́ọ̀bà gbà tọ́ọ̀ fẹ́ gbẹ̀mí ara rẹ̀. Sórí ìyàwó kan wọlé lónìí.
ombi maga ombi meji odun ti nja de lo odi se gele kan o sa gbadun mu pade owo to si nale won lori ju ebi mi na lo opo o lori obirin ni o lori o ye ko gbagbe pa obirin Ọlọ́run ṣe tèmi bẹ́ẹ̀. A dúpẹ́. Alhamdulilah. Àwọn ìyàwó lórí ilé mo fẹ́. Àwọn ìyàwó. Àwọn àmàrẹ ni mo ní. Wọ́n láyé àwọn tí wọ́n bí àwọn ìyàwó mi. Wọ́n fún mi ní rẹ̀spẹ̀tì kó já a pé àbà. Mo ti máa ń fa èmi lè mi ò ní dàgbé pé mo fẹ́ ọmọ wọn ni. Èyí ó ti dán ọmọ pátápátá. Wọ́n ti dá sọ́dọ̀ mi pátápátá. Ọlọ́run ló rọ̀ wọ́n fún mi. Ó sì rọ èmi náà fún wọn. Àpadà sí gbogbo ọlọ́mọ ìjọ ọkẹni kan. Amínà. Ọjà tọ́lọ̀ ń dá látara àwọn ìyàwó náà. Ọlọ́run mọ́ pẹ́ tu ọjà náà. Amínà. Ìyá jọ mẹ́jà náà tàlẹ́. Àlẹ́lẹ́lẹ́ aṣọ hábì. Ìwọ́n náà máa dà níyà. Mẹ́lẹ̀ ká ọ̀kà bó. Ẹlẹ́dẹ́gbẹ̀ àtẹ̀lẹ́ ẹni tó dúró lẹ́yìn mi tó dúró yìí ẹ wo ọ̀dọ́ rẹ̀ dáadáa Mohammed lorúkọ rẹ̀ ń jẹ́ láti Togo ló ti wá ìpínlẹ̀ èèyàn ńlá ni lọ́hùn ọlọ́run sínà fún àdáwò wá fẹ́ dé ọwọ́ afura. Ọ̀rọ̀ làájì mọ̀ ń bọ̀. Àdúrà tẹ ṣé ń jọ sí tọ́nà fi là. Mo fẹ́ wá rì níhù rẹ̀. Mo ní jẹ́ rì níhù rẹ̀ fún ọ lórí fóònù. Ó ní kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ o nítorí fóònù wọn lè wọ́ọ̀kì o. Àfi kẹ́ ẹ pé káwọn ọmọ yín ó tún sọ ráàyè mi báyìí o. Mo fẹ́ wá tún rí wọn sí. Wọ́n bá ń kún ọ, kún ọ, bá ń kún ọ, bá ń tún fi àdúrà tún àlámọ̀rẹ́ sí. Ntọ́báwọ̀ ọlọ́run jẹ́ ọyàn ẹ̀sùn náà. Ntọ́báwọ̀ ọlọ́run jẹ́ ọyàn ẹ̀sùn náà. Amínà. Muhammad Saheed láti Èkó lọ́kọ́ gbàdúrà tiẹ̀ náà. Amínà. Lọ́kọ́ gbàdúrà tiẹ̀ náà. Amínà. Lọ́kọ́ gbàdúrà tiẹ̀ náà. Amínà. Wọ́n jẹ́ ṣe wàhálà lásán o. Amínà. Wọ́n jẹ́ ṣe wàhálà lásán o. Amínà. Lámàrí ìlú ní ìdàrú o. Amínà. Lẹ́yìn náà, gbogbo wa pátá. Ẹ wá jẹ́ kí i. Ìfọ́nlẹ̀ káyà mọ̀nàhì. Máṣá. Bùhá mi tọ̀ yìí fi bòmù tẹ̀lé yìí. Gẹ̀rí ke fúbi àrílá mi ò sí náà. Alájí Akínsọlá àdúrà yín ọgbà. Àsìkò yín ọgbà. Ìṣòro òdùrù àdúrà ní àtọ́yìn. Òṣèré àbí Hasan ni. Alájí bá ń bá mi ṣàánú. Bùdájí. Ẹ̀rù yín sì ń gbà mí. Ẹ̀rù ọlọ́run tó wá gbà mí fún yín. Ẹ ṣe tọ́lọ́run. Ǹjẹ́ wọ́n ti ń ṣẹ̀ṣẹ̀ láti ń bí àwọn tá a rí tí ẹ ń ṣe náà ni wọ́n sì ń bẹ́ẹ̀ bí. Gbogbo ẹ̀yìn òkú ẹ̀ ń bà lé ákùnmù tàbí àṣùrù káàkiri ayé. Ntọ́ ilé wọn wọ́n rí òní tẹ̀. Àbí kọ́ ọbẹ̀ ni ti ń bẹ lọ́wọ́ ẹ̀. Ọbẹ̀ ni. Ọbẹ̀ ni. Sunday wọ́n ṣàtàrà àtúndú. Wọ́n ṣàtàrà àtúndú Sunday. Ayé mo sọ ń jó ní fáwọn àtàwọn ọmọ ìmọ̀ ní. Ayé rí bàbá aláṣàlà àtú. Ìyá aláṣàlà àtú là á máa. Mo máa ń pọ̀ jù. Kí ló wá dé tẹ́yìn obìnrin àdúgbò ẹ̀yìn ìṣàṣàlà àtú ní. Ẹ̀yìn ìṣàṣàlà àtú. Kí lẹ̀ ń lé kiri ayé? Sọ́wọ́ yín ti tẹ̀. Ṣé ẹ ti da tẹ́ ilé ẹ gbogbo ń ta fi ọlọ́run fi lé alọ́. Amínà. Ẹ̀sàmí ẹ̀ dáadáa. Amínà. Ẹ̀sàmí ẹ̀ dáadáa. Amínà. Ẹ̀sàmí ẹ̀ dáadáa. Amínà. Àwọn ìyá tí ẹ
lowo lowo ti en le ra yan won be ni awon ya ti be nasara ti bi wallahi tallah ben un be le de ba bara ja ke ri ba para mo ka para mo la san ni nkan yo ba joro oni fon wa nkan ka e di wa nu e tele se iru wa na ja ya ta ara ja ti ata ti na wo ku e ti na wo do e Ivory Coast, you don't know the Nigeria. We pray and we do lose. Amen. Amen. Lose. Amen. Allah be with us. Sallallahu alaihi wasallam. Oba, our madam ka koni ye ko wani yolo ko shelo malan barita. Amen. Ati da ki ni wango lo. Body school. School wati ni body. Ati ko body. Oba, mama, rewa yo. Oba, mama, rewa yo. Yo si kawe. You are a woman. Amen.